Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Àkànṣe ètò ní tòní ó jẹ́ nítorí ìyá wa, èèyàn wa, ọ̀rẹ́ wa, ọmọ ọbabìnrin ọ̀jọ̀gbọ́n Adéọlá Ayọ̀dèjì Ṣóbọlá, Princess Professor Adéọlá Ayọ̀dèjì Ṣóbọlá, tí ó jẹ́ oyè ọwábọ̀dù ti Ile-Ife tí àwọn olóyìnbó ń pè ní wábọ̀d, ọwábọ̀ Oòduà, àwọn kan sì ń pè ní ọwábọ̀ Oòduà. Nílé-Ifẹ̀ oríṣiríṣi oyè ni ó wà. À ń pè àwọn kan ní Sooko. Àwọn wo ni Sooko? Àwọn ni àwọn ọmọ ọba lọ́kùnrin, ọmọ ọba lóbìnrin, àwọn là ń pè ní Sooko. Sooko ó bẹ̀rẹ̀ ní ọjọ́ tó ti pẹ́. Àkọsílẹ̀ fi hàn wípé ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Àwọn kan sì ní rárá láyé Ọọ̀ni Lárọ̀ọ́ká ló bẹ̀rẹ̀. Àwọn kan ní rárá Ọọ̀ni kan tí ọmọ rẹ̀ fẹ́ Ọwá Iléṣà tá à ń pè ní Apọ́nlẹ́sẹ̀. À ń pe ọmọ tí wọ́n bí fún, tí ọmọ obìnrin tí Ọọ̀ni bí fún Ọwá yẹn ní Ọwáníkin. Wọ́n ló du oyè ní Iléṣà, olóyè jẹ, ló bá bínú wá sí Ifẹ̀ tó jẹ́ ìlú ìyá rẹ̀. Ó jẹ́ wípé ọmọ ọba ni nífẹ̀ tó jẹ́ ọmọ ọba ní Iléṣà. Òun ni wọ́n fi jẹ oyè wábọ̀dù. Èyí tó wù kó jẹ́, kókó bẹ̀ ni wípé oyè wábọ̀dù jẹ́ oyè ńlá nílùú Ilé-Ifẹ̀. Oyè ọmọ ọba ni. Irú èèyàn wo ló lè jẹ wábọ̀dù? Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí orí rẹ̀ pé, ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní orúkọ rere. Paríkegé ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ọba. Ẹ jẹ́ kí n ṣàlàyé ní kíkún. Ọba ló máa ń yan wábọ̀dù. Ó sì gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ ọba. Ó gbọ́dọ̀ jẹ́ ìbátan rẹ̀ tó súnmọ́ dáadáa, tí ọba nígbàgbọ́ nínú ẹ̀, tó nígbẹ́kẹ̀lé nínú ẹ̀, tó sì mọ̀ pé láàrin ìlú ẹni àtẹ́wọ́gbà ni. Láàrin ìlú ẹni tí gbogbo èèyàn lè wò tí wọ́n lè sọ wípé lóòótọ́ àti lódodo ọ̀tọ̀ láti jẹ wábọ̀dù. Nítorí pé wábọ̀dù jẹ́ ẹni tí ó wà láàrin Ọọ̀ni àti ìlú, pàápàá jùlọ àwọn obìnrin ìlú. Títí di ọdún 1918 àwọn obìnrin sọ̀gbà là ń pè wọ́n. Wábọ̀dù, ẹrẹwà olókun, mọ̀rẹ̀gẹ̀, mọ́sùsì, arẹ̀gẹ̀, yẹlájé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ní àkóso ìlú wà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí obìnrin. Ọdún 1918 ni oyè ìyálóde bẹ̀rẹ̀. Kó tó di àkókò yẹn, láyé bàbá wa Àjàgún ni oyè ìyálóde bẹ̀rẹ̀. Kó tó di àkókò yẹn, àwọn wọ̀nyí wọ́n ti wà níta, wọ́n sì wà ń ta dì sín. Ojúṣe wọn wọ́n sì ń ṣe. Wọ́n dàbí ìyá ọba ni. Wọ́n dàbí alábàárù ọba. Wọ́n dàbí aṣọ ìbora fún ọba. Ohun kan ni pé wọn ò gbọ́dọ̀ parọ́ fún ọba. Ohun tí aráàlú bá ń rò nípa ohunkóhun, wọ́n gbọ́dọ̀ mú lọ láti lọ fi tó kábíyèsí létí. Ohun tí bàbá náà bá sì rò, àwọn náà gbọ́dọ̀ lọ bá ìlú láti wípé báyìí ni bàbá mọ̀ ro. Wọ́n ní ọ̀pá tiwọn tí wọ́n fi ń tilẹ̀ tá à ń pè ní ògòjà. Àfọ̀pá yẹn hàn wá. Wọ́n ní ọ̀pá ìtìlẹ̀. Gbogbo ibi tí wọ́n bá sì lọ, dànsáàkì o là máa kí àwọn ọmọ ọba. Lónìí bó tiẹ̀ jẹ́ pé oríṣiríṣi àyípadà rere ló ti bá ipò Sooko. Ipò ọlá Sooko nígbà náà ó tún fẹ́ẹ̀ má tó tì sìn, torí pé ọlá yẹn ń gbìrẹ̀gẹ̀ gígẹ̀ ni. Nínú ilé kọ̀ọ̀kan àwọn ni wọ́n jẹ́ aṣojú fún Ọọ̀ni, torí pé n tó so wọ́n pọ̀ ó wà ń bẹ̀ o. Ẹ má gbàgbé wípé kéèyàn tó jẹ́ Ọọ̀ni á kọ́kọ́ jẹ Sooko ọjọ́ kan. Ibi tí wọ́n ti ń wé ọ̀já gbogbo Sooko náà ni wọ́n ti máa wé ọ̀já ti Ọọ̀nirìṣà kábíyèsí. Ibẹ̀ ni wọ́n ti máa wé ọ̀já tọ̀ọ̀nirìṣà. Ẹni tó wé ọ̀já tọ̀ọ̀ni tá à ń pè ní Sooko Wáníkin, òun náà ló máa wé ọ̀já ti gbogbo Sooko. Gbogbo Sooko sì gbọdọ̀ wà ń bẹ̀ nígbà tí wọ́n bá ń wé ọ̀já ti Ọọ̀nirìṣà. Gbogbo Sooko á wà ń bẹ̀. Tí wọ́n bá tún wé ọ̀já ti wábọ̀dù tàbí Sooko tí ilé wọn yàn, gbogbo Sooko gbọ́dọ̀ wà ń bẹ̀. Ó sì ní àdúrà tí wọ́n gbọ́dọ̀ ṣe. Mo gbọ́dọ̀ sọ eléyìí. Jíjẹ́ Sooko abíni bẹ́ẹ̀ ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú bóyá èèyàn wà nínú ẹgbẹ́ kan tàbí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ kan. Abí èèyàn bẹ́ẹ̀ ni, èèyàn ń wọ ẹgbẹ́ ni. Ẹgbẹ́ bóyá ẹgbẹ́ ìjọ, bóyá ẹgbẹ́ ibìkan, bóyá ẹgbẹ́ ìlú, bóyá ẹgbẹ́ ohunkóhun tó wù kó jẹ́, èèyàn wọ ni. Àbí èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n abí èèyàn bíi Sooko ni, abí èèyàn nílé ọba ni. Kì í ṣe gbogbo ọmọ ọba ló lè dé akẹ̀tẹ̀ Sooko tá à ń pè ní ìkòrì. Kì í ṣe gbogbo ọmọ ọba la lè wé lọ́jà. Ṣùgbọ́n ẹnìkan láàmú nílé wọn. Gbogbo ilé ọba bó ti wá wù ká pọ̀ tó wábọ̀dù kan láàní. Torí náà kí n kú oríire ìyá wa Adéọlá Ayọ̀dèjì Ṣóbọlá. A mọ̀ yín sí òtítọ́, a mọ̀ yín sí ìgboyà. Àwọn kan tí ẹ máa sọ wọn ní mọ̀rẹ̀mí àkókò wa. Oyè àmọ́rí o, wàá jẹ jàrá ọ̀rọ̀ Ọọ̀ni fọmọsóyè yín o. Kábíyèsí Ọọ̀nirìṣà, a kí yín o.
ẹ kú oríire. Yíyàn tẹ yan ọmọ ọba Ṣóbọ̀lá ó ṣètẹ́wọ́gbà fún gbogbo ìlú o, nílé lóko, gbogbo ọmọ Oòduà, gbogbo ọmọ òtù òjíire, àkí ń kú oríire, ìgbáre á tù yín lára o. Kí n sọ ní ṣókí, àwọn ìlú bíi mélòó kan wà náà táwọn náà ń jẹ Sooko, ṣùgbọ́n tá a bá wádìí wọn, Ile-Ife náà ni wọ́n ti lọ. Wọ́n ń jẹ Sooko ní Ìpẹ̀tù, wọ́n ń jẹ lẹ́dùn àbà, wọ́n ń jẹ Sooko ní Ìkirè, wọ́n sì ń jẹ ní Èjìgbò. Láwọn ibi tí mo mọ̀ nírẹ̀ bá tún mọ àwọn ibòmíì, ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ní nìkan jiyàn ọdún yín kò ní kẹ́yìn nìkan. Bá a ti ń bá ọmọ ọba Ṣóbọ̀lá yọ̀ tí ó joyè Sooko ní ọjọ́ kejìlélógún àti ọjọ́ kẹtàlélógún oṣù tá a wà yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí ni, lágbára Ọlọ́run ẹ pẹ́ ń bẹ̀ o, ẹ ní kábàámọ̀ o. Ẹ má gbàgbé stúdíò wa tó ń lọ lọ́wọ́, a nílò ìrànlọ́wọ́ yín. Mò ń gbádùn rẹ lọ́tùn, mò ń gbádùn rẹ lósì. Ẹ kú sí ọpọlọ, ó dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó ní bá ti dáa tó, bó ní bá ti dáa tó. A fẹ́ máa ṣe live program. Ètò kan sì ń bọ̀ lábẹ́ ètò yìí tá a pè ní Mọ Orísun Rẹ, ètò tó dáa ni. Ṣùgbọ́n láì ní stúdíò yìí, yóò kù díẹ̀ káàtó. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ o, ẹ má gbàgbé o, Ọlọ́run ó ràn gbogbo wa lọ́wọ́. Ẹ ṣé.